Dimanche 28 mars 2026 est une journée pas comme les autres jours pour la famille Ayassé de Djougou et d'Igolo. Dieu qui a donné, c'est le même Dieu qui a repris. Pas de commentaire à ce sujet. Si déjà nous ne savons pas comment nous sommes venus sur cette terre, c'est dire que le retour sera aussi indécis. Un bon musulman ne doit pas avoir peur de la mort. Et quand on apprend qu'il y a une mort subite d'un parent proche, c'est toujours dû à quelque chose, comme un accident, une maladie, la tension, diabète et que sais-je encore. Papa Moussa Ayassé Youssoufou souffrait bel et bien d'une maladie que nous appelons la tension et le diabète depuis un long moment. Malgré toutes les dépenses effectuées pour arriver à bout de ces maladies, mais rien n'est fait. Dimanche 28 mars 2026, l'ange de la mort rendra visite à Papa Ayassé Youssouf Moussa, une visite dont il est le seul témoin de leur conversation. Après les formalités remplies entre lui et l'ange de la mort, la famille constata l'irréparable. El Hadj Moussa Ayassé Youssouf quitta ainsi le monde terrestre pour rejoindre son créateur. Et ce chemin est incontournable pour tout musulman car c'est un couloir de vérité. Le dimanche 29 mars 2026, une cérémonie de huitaine a eu lieu à Igolo à l'intention du cher papa Moussa Ayassé Youssouf où prendra part ses parents et amis venir des quatre coins du Bénin. Merci pour le repos de l'âme du défunt. اللهم اغفر لجميع موتى المسلمين اللهم اغفر لهم وارحمهم وعافهم واعف عنهم وأكرم نزلهم ووسع مدخلهم واغسلهم بالماء والثلج والبرد ونقهم من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. L'enfant pieux doit prier à son père. Et l'enfant pieux qui prie à son père, la promesse de Dieu, ou bien la promesse qui est là, c'est que cette prière serait exaucée. En dehors de la prière, qu'est-ce qui peut profiter encore à votre papa et qui est obligé pour tous les enfants à faire à leurs parents? C'est la Sadaqatul Jariya. La Sadaqatul Jariya, on appelle ça, je vais appeler ça la charité perpétuelle. La charité dont la récompense ne s'arrête jamais. Par exemple, à titre illustratif, lorsque nous allons parler de la charité perpétuelle, nous pouvons par exemple citer le fait d'offrir du puits aux nécessiteux. Je précise bien aux nécessiteux, parce qu'à chaque fois que ces nécessiteux profiteront de cette eau, la récompense ira voir papa dans la tombe. Et comme l'Alpha l'a dit, cette pluie, on doit veiller à entretenir cette pluie. Parce qu'une fois le puits cesse de fonctionner, alors la récompense s'arrête automatiquement. Alors à ça s'ajoute également le paiement des dettes. Nous demandons à tous ceux qui sont ici, qui doivent, ou bien à qui le défunt doit, de se rapprocher de la famille, de faire savoir la dette pour que la famille vous rembourse la dette. Et nous prions Allah d'aider cette famille à avoir la substance nécessaire pour régler cette dette. Et sur la période de viduité. Et cette période de viduité, c'est un moment que nos mamans, ou bien je dirais la femme du défunt, passe généralement à la maison. Et cette période, c'est de 3 mois, et de 4 mois et de 10 jours. Alors, au cours de ce moment, il y a certaines pratiques qui s'observent. On vous dira d'être toujours en noir, de ne pas se laver, de ne pas se brosser les dents. Alors nous profitons de cet instant pour vous dire que tout ça, ce sont des actes qui émanent de la culture. Cela n'émane pas des traditions prophétiques et cela n'émane pas des règles du Coran. Alors tout ce que nous devons faire dans la religion doit être conforme à ce que le prophète a fait et doit être conforme à ce que le Coran a prescrit. Et donc pour cela, pour savoir quelles sont les règles à respecter et quels sont les trucs à ne pas faire, nous vous prions de vous rapprocher de ceux qui le connaissent plus que nous pour le savoir. Nous prions pour ces femmes pendant cette période que la maladie ne les menace pas. Nous prions également pendant cette période qu'il n'y a plus de morts en cascade dans la maison et également dans la communauté musulmane.
á dì mú bẹ̀yẹn àwọn bàbá tí wọ́n lọ yìí inú tí a tún bùkátà láti fún wọn òun náà ni wípé kí a fi orúkọ wọn fi kọ́ mọ́sálásí kan kí a fi orúkọ wọn fi sàmì kan sínú ìtẹ́ kí a fi orúkọ wọn fi rán àwọn ọmọ kan nílé ẹ̀kọ́ wípé àwọn lẹ́yìn wọn níyàn tí ó lọ ilé ẹ̀kọ́ ká fi rán wọn lọ ìbáṣe léwé ìbáṣe lékéwú ìbáṣe ibiṣẹ́ mi ikọ̀ nínú ìfẹjọ́ yọ pé ọlọ́run ní ẹ̀yin tẹ́ gbàgbọ́ mo pè yín o ẹ má ṣe dàbí àwọn ìjọ kan bó ṣe ká ní pé àwọn tí wọn gbogbo ohun tí wọ́n ní láwọn òbí àbí láwọn èèyàn tí wọ́n ti kú yẹn wọ́n ti pàwé wọn sínú sàárè ọ̀rọ̀ gbé wáyà tọrọ fún kòńdọ̀ tí wọn kò sí bóyá òkú kan yóò tún lo nǹkan kò sí mọ́ àwọn sì wà láyé ta wàyí tá à ń wọṣọ ta náǹfààní àti jẹun ta náǹfààní àti náà àti lò ń tó wọlé àti ìṣẹlẹ̀ tó wù wá ọgbà àtàjọ mọ òkú nísìn ilé ló wà ń bẹ̀yẹn tá à ń sùn bàbá fi ilé ńlẹ̀ wọ́n fi ilé ńlẹ̀ wọ́n lọ́nu wọ́n sunu yẹ̀kẹ́ wọ́n sunu sàárè àwọn sọ ilé àjogún ilé àjogún mọ́tò àjogún nǹkan mi lára wọn tí wọ́n fi ńlẹ̀ so ní táwọn á lè fi rọ́pò ń tá àjogún lára wọn náà ni pé à lórúkọ bàbá wa amílẹ̀ yìí ńlẹ̀ fún wọn kọ́ máa lọ mọ́sálásí àbí lórúkọ wọn ẹgbẹ́ owó yìí o sìmọ́ kan lọ́rọ̀ ẹ fi tọ́ ìtẹ́sẹ̀ kò sí ní tó burú bẹ̀yẹn abánikẹ́mi yẹn dáwọ́ ká lọ kọ́ tẹ́nísì á ní kò sí náà ni ṣùgbọ́n bí tátílé máa gbà ń pé ẹja máa sàmì sí tẹ́ abábí wọn nísìnyí pé owó tiẹ̀ lọ́lọ́ àní tẹ́ ọ̀n gbé ọ̀nà òkan tẹ́ bókun lé yóò bá tí ì kú àìsábà rí owó ní pàtì tí yín pé owó lágbájá wọn la fún kọ́ọ̀kan ní tẹ́ kò sí lọ́dọ̀ wá ń bí so ààrẹ nìkan tó dá sí pé ẹgbàá ná fún tẹ́ àwọn láti ṣẹlẹ̀ báyìí ẹja máa sọ wọ́n lòun pé ní tí ń ṣẹlẹ̀ yìí òwe ní o ẹni tó lọ kò wú kó lọ o àwọn náà ta sí kò nísìn afẹ́ o akọ o alọ́njọ́ kan jẹ́mọ́ so lórí bẹ́yẹn náà láàfin mẹ́ka ní pé ẹja náà ń ta nàfọ́ lọ́hùn ká tó kò láyé torí ní tó fílẹ̀ tó ní ìjọ tó bá ti lọ àwọn tí wọn bá ṣiṣẹ́ àwọn tí wọn wà tó ń kójọ àwọn tí kò tiẹ̀ kàn wọ́n oṣù wà láti yẹ ni àwọn ni wọ́n padà wá ná kọ́dà ó tún gbèpè lórí mi gbé a ní ó fún wa kò fún wa sí òtàn so ìdí eléyìí ànídàmú ra wa jẹmọ gbogbo àti abáfẹ́ dá sí ọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ mọ́sálásí náà wọn náà tí a ń bẹ ní ìkàlẹ̀ táàsì máa ń gbé ọjọ́ kan ó de táwa náà ò ní sí mọ́ tí wọ́n sì máa wá ná lórí orúkọ tiwa náà ẹni tó bá ná fẹ́nìkan wọ́n ná fún wọn náà o náà ok. Non, et ça, Djoumaï n'est plus là. Maintenant, nous voulons mettre en place un Sodakot ou Djaria, comme je l'avais dit, qui lui profitera de toute l'éternité. Et donc pour cela, il a été organisé, ou bien il a été demandé à chacun d'entre nous de mettre la main dans la poche, même si c'est 1 franc, même si c'est 2 francs, de venir déposer ici. Et cette somme consistera à contribuer, à construire par exemple une mosquée ou à faire des œuvres dans une école coranique. Ces œuvres, cette mosquée qui serait construite, les récompenses de cette mosquée construite et les œuvres qui seront réalisées dans l'école coranique seraient, comme on appelle, en mémoire de notre cher papa, M. Youssouf Ayassé. Et également, il y a également le cimetière qui est là, qui à chaque fois, le clôture s'écroule. Donc la clôture s'écroule, excusez-moi. Donc cette somme que nous allons réunir ici aujourd'hui nous permettra de reconfectionner cette clôture et également ces différentes œuvres dont je viens de citer. Et donc nous demandons à chacun d'entre nous de se lever maintenant, même si c'est 1 franc, de venir déposer ici devant nos alphas. Et cet argent serait regroupé pour accomplir tout ce dont je viens de citer. Je vous remercie tout le monde. Amen. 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 ارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين. فاتح قل هو الله بسم الله الرحمن الرحيم. آمين. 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 وإذا سألك عبادي أني فإذا فاستجيب لي وليؤمنوا. آمين. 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 لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ọlọ́run ṣàforíjì gbogbo wa bàbá wa yìí ọlọ́run wala hawla wala quwwata illa billah bàbá wa tí wọ́n wọlé lọ gẹ́gẹ́ bí orúkọ tí a máa ń pè wọ́n gbogbo bàbá wa Jùmáì
ọlọ́mọ sábà ṣàlékún ìkẹ́kẹ́ ọlọ́mọ àforíjì wọn ọlọ́mọ ṣàlékún ìkẹ́kẹ́ ọlọ́mọ àforíjì wọn ọlọ́mọ ṣàlékún ìkẹ́kẹ́ ọlọ́mọ àforíjì wọn ọba yìí tí àjòkó ṣe gẹ́gẹ́ bí àwọn afá ti sọ ládà tí a bá rí ń bẹ ọlọ́mọ sábà mú lọ́ba wọn ọba tó fi àǹfààní eléyìí fún wọn ohun ọlọ́wọ́n ọba bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àsọdẹ̀ tí wọ́n ti sọ wípé báwọn bá ti lọ kí àwọn kan má tó dààmú ìjókòó níbi ìjókòó àdúrà mọ́ ṣùgbọ́n gbà táwọn tí wọ́n ní wọ́n gẹ́gẹ́ bí ẹbí pé tí wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n jókòó àdúrà fún wọn ni ọlọ́run kó wọlé abẹ́ àkí bàbá jẹ́nẹ̀ ọlọ́run sábà fẹ̀yìn ní ẹ̀sìn ọlọ́run ìmọ̀mù kárí gbogbo àwọn afáwa tí a bá níkalẹ̀ ọlọ́mọsá nílùú gọ̀rọ̀ ní Kútọ́nù ní Ghana ní Júgù ní ọlọ́run kó gbẹ́sẹ̀ nìkan àti àwọn ọlọ́lá wa tí wọ́n wà àti pharmacy àti gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n wà مالك يوم الدين إياك نعبد وإياك نستعين لا إله إلا أنت نستغفرك ونتوب إليك بسم الله قل هو الله الرحمن الرحيم قل هو الله أحد ló bá wọn lọ́kùnrin wa lóbìnrin wa lẹ́yìn fatia yẹn wọ́n parí ìjókòó ẹnikálukú padà síbi tá a ti wá kọ́lọ̀ kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. gbé ẹgbẹgbẹ ni nítẹ ẹni tí bàbá máa ń sọ nìyẹn ọmọ sọ fáfá sàkété wípé tí wọ́n bá sin àwọn síbí wọ́n sin àwọn sí ẹgbẹ́ wọn ní ìtẹ́ ẹ̀gọ́dọ̀ ń bẹ̀ bàbá sàkété máa ń sọ sẹ́ni pé rárá o pé ń tòun o sàkété ni wọ́n sin òun sí kì í ṣe ẹ̀ẹ̀mejì kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta tí mo ti ká lẹ́nu wọn tí wọ́n ti sọ ẹ wá wo ọlọ́run ọ̀rọ̀ alukurani òdodo ni alukurani sọ wípé wà máa ń tẹ́dìrí nafsun ayé àrífi tamut àbíbẹ̀ kọ́ sáàtúwé alukurani sọ wípé kò sí ẹ̀dá kan tó mọ ibi tí ó kù sí bàbá wa ọlọ́run wa ní kí wọ́n tán sí Kútọ́nù bí a ṣe nífẹ̀ẹ́ wọn nílẹ̀ yìí tó tá a bá sin wọ́n sílẹ̀ yìí àǹfààní tí wọ́n rí lọ́hùn yẹn wọn ò lè rí bá a ṣe nífẹ̀ẹ́ wọn lẹ̀ yìí tó bá a ṣe pọ̀ tó yìí tó wáyé pé lẹ́yìn náà ni wọ́n kú sí tẹ́lẹ̀ táwọn afẹ́ sin wọ́n sílẹ̀ yìí àǹfààní tí wọ́n rí ní Kútọ́nù bí tí wọ́n ti kírun sí wọn lára tí wọ́n ti sin wọ́n lè rí àǹfààní wo ni àǹfààní jàmá pọ̀ bí èèrà ni lẹ́yìn Adé ló bá wọn lọ́kùnrin wa lóbìnrin wa lẹ́yìn fatia yẹn wọ́n parí ìjókòó ẹnikálukú padà síbi tá a ti wá kọ́lọ̀ kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. dákun má fi sọ wá lórúkọ tí ìṣe ti wá o má fi sọ wá lórúkọ bú ìgbà tó ti ṣàdúrà náà nítorí àsọlẹ̀ le púpọ̀ àsọlẹ̀ ó le púpọ̀ ìbẹ̀lẹ̀ ní kálukú ti mú wá sí eléyìí sì ní àtàrà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnikálukú sọ nǹkan kalẹ̀ fọ́mọ ẹ̀ bá a bá ṣe fẹ́ kó rí ká sọ kalẹ̀ ká sì sọ fún wọn pé èyí tí mo sọ yìí tẹ́ ẹ bá ṣe ká fi fà wọ́n létí nǹkan tí ń ṣẹlẹ̀ ti kọjá bẹ́ẹ̀ èyí táwọn sọ pé àníṣàn kankan yẹn àwọn ẹni tí ó bá wọn sọ tí wọ́n bá wọn dá fi kún yóò máa já sí ìnira fún wa nínú sàréè wọ́n ti wà láwùjọ náà wọ́n wà láwùjọ tí wọ́n pọ̀ dáadáa tá a bá ṣàsọ́ọ́lẹ̀ ká sọ fún ọmọ wa pé ẹ̀dá báyìí ṣe ṣe yìí nísìn kí ló dáa tó
ṣé tí wọ́n bá ń lu nǹkan tó bá ń ṣe ká ẹ̀dá kan sábà náà sáà gbádùn jókòó bí tí wọ́n bá ń lu nǹkan tí wọ́n bá ń jó àgbàdùn jókòó bí a ṣe wà yìí. kò sábúrú nínú kásà sọ́lẹ̀ fáwọn ọmọ wa. kò sábúrú kásà sọ́lẹ̀ fáwọn ọmọ wa. ká sọ débi pé tí n bá ti kú. ìfẹ́ gbọ́ mìsíkì kankan bẹ́ẹ̀. mi ìfẹ́ gbọ́ mìsíkì kankan bẹ́ẹ̀. nítorí nǹkan tó bá ṣe yẹn. wọ́n á dá fi kún iṣẹ́ tiwa ni. nínú àwọn àṣàgù wa ló wà nínú àwọn orípa wa ló wà. dàgbàjá ẹ jẹ́ kẹ́nìkálukú mẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ilé mi fẹ́ sọ̀kalẹ̀ fáwọn ọmọ tèmi. Ilé mi fẹ́ sọ̀kalẹ̀ fáwọn ọmọ tèmi. Ànábì Yakub alayhi salatu wa salam. ìgbà tí ó ṣẹlẹ̀ fún náà báyìí. Ìgbà tó ṣẹlẹ̀ fún báyìí. Ó pa àwọn ìjókòó. Ó bi wọ́n láwọn ọ̀rọ̀ kan. Ìyẹn lẹ́nìkálukú ká dìmú gẹ́gẹ́ bí mùsùlùmí. Ìyẹn ní kálukú dìmú gẹ́gẹ́ bí mùsùlùmí. Béèrè lọ́dọ̀ àwọn ọmọ ìgbé tí n bá kú kí lẹ fẹ́ máa sìn. Ẹ jẹ́ káwa náà béèrè lọ́dọ̀ àwọn ọmọ wa. Ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ àwọn ọmọ wa. Bá a ti wà yín nísìn. Ká ṣe àwọn ọjọ́ tá a bá délé ká fún wọn ní prógámù bẹ́ẹ̀ wá jòkó. Àwọn ọmọ wa ń ṣẹ̀sìn kọ́. Wọ́n ti ń lọ sásàlátù kọ́. Àfáà ló wà ń bí. Wọ́n mọ iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀. Wọ́n mọ wàhálà tí wọ́n ń ṣe lára àwọn ìyá tó wà ń bẹ̀. Ilé kéwú làfáà dìmú lọ́hùn. Wọ́n mọ iṣẹ́ tí wọ́n ń ṣe lára àwọn ọmọ. Táwọn òbí bá ń fi tiwọn kún. Yóò rọrùn lé kéwú. Àsàlátù náà ó ti rọrùn. Ẹ dákun ẹ jẹ́ àsàsọ́lẹ̀. Fáwọn ọmọ wa. Ká sọ èyí tó dá nínú àsọ́lẹ̀. Kò sínú àsọ́lẹ̀. Ká sọ fọmọ wa pé lágbájá mi ń bá ṣe. Má bá ṣe tí ń bá kú. Má bá ṣe tí ń bá kú. Ìyẹn ò sí ń bẹ̀ o. Táwa bá ní pọ́blẹ́mù pẹ̀lẹ́ nìkan. Kó wà bẹ́ẹ̀ láàrin wa àtẹ̀mí. Táwọn ọmọ wa bá fẹ́ bá ṣe. A lè pè wọ́n sákìyèsí. Pé alágbájá. Orí báyìí. Ìyẹn ò sọ pé ẹ má bá ṣe o. Ká wo ti Islam. Ẹ̀yin ẹ bá ṣe pẹ̀lú àkíyèsí. Èyí tó ṣe fẹ́mi lè mímọ̀. Ó lè má ṣe rú ẹ̀fẹ́ yìí. Abẹ́lọ́hun. Gbogbo èyí tó dàrú. Ọlọ́run bá wa yanjú ẹ̀. Àsọ́lẹ̀ tí bàbá wa sọ. Ìwọ̀nba báwọn ọmọ ṣe lè ṣe àtẹ̀bí. Òun ni wọ́n ṣe yìí. Wọ́n àti sáfà ṣe lẹ́ẹ̀kan. Àwa láàmú mú oúnjẹ lọ fún wọn. Àwa láàmú mú oúnjẹ lọ fún wọn. Bó ṣe rí inú Ìsìlámù. Àwọn ẹni tó bá wá lọ́nà tó jìn. Ni wọ́n palẹ̀ mọ́ fún. Gbogbo wa náà nísìn. Alẹ́tọ̀ sínú ilé yìí. Ká mọ̀ tún wálé ẹ̀kọ́ kan. Ìtọ́lọ́run bá ṣe fẹ́ ní kálukú. Àbọ́lọ́run ò ṣe nǹkan fẹ́ nìkan. A ní ká wá bẹ̀yìn wò ni. Ó ti dá bẹ́ẹ̀. Kọ́lọ̀ kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Kọ́lọ̀ kó ṣe ọwọ́ ìfẹ́ nìkọ̀ọ̀kan wa. A lọ sí ọ̀dọ̀ Abu Faisal. Kí wọ́n bá wa fi orí ìjókòó yìí tì. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله صلى الله على اللهم اغفر لجميع موتى المسلمين اللهم اغفر لهم وارحمهم وعافهم واعف عنهم وأكرم نزلهم ووسع مدخلهم واغسلهم